aka the Queen Mothers, aka Givers Never Lack. If your skin not full, not go full body. Let's go. BossLadyV Sisters Club wọn paná ọtún náà wẹ́wẹ́ péye náà wẹ́rí ọgbọ́n náà wọ́n ó ṣàfihàn bù wá nẹ̀ náà bá gbọ́ fún wa yọ ẹ̀yìn mímú ya ẹ̀. BossLadyV Sisters Club wọn paná ọtún náà wẹ́wẹ́ péye náà wẹ́rí ọgbọ́n náà wọ́n ó ṣàfihàn bù wá nẹ̀ náà bá gbọ́ fún wa yọ ẹ̀yìn mímú ya ẹ̀. BossLadyV Sisters Club wọn paná ọtún náà wẹ́wẹ́ péye náà wẹ́rí ọgbọ́n náà wọ́n ó ṣàfihàn bù wá nẹ̀ náà bá gbọ́ fún wa yọ ẹ̀yìn mímú ya ẹ̀. BossLadyV Sisters Club worldwide. Na Togo Germany. Otu náà lè pè BossLadyV Sisters Club otu niyayo niyagaga biyeme n'oge ekpe n'ọma tete o ọ̀nà fiẹni náyẹ gbẹkùwà biyeme n'oge BossLadyV Sisters Club otu niyayo otu nitẹpọ mẹsẹ o ọwẹsẹ ẹsẹ nuwa ó ní mẹ o ọsẹ mọkẹ ẹ ọfọmọ o ìgbàtúnú gẹgbẹsẹ mẹyà pọn mú wá ìpọn mẹmẹrí èrè o wáyà wá wẹsẹ ara wẹnà tí èrè bá pọn BossLadyV Sisters Club mẹnà àbíkò ni mo ṣe nẹgẹdẹ kó gbọ́dọ̀ sọ òótọ́ wáyà wá wẹsẹ o wúyọ wúwá o wẹdọ sí ọmẹnà mo sọ gbogbo níyé mẹ o ní àgàgà tọmọnì kàná Mrs. Elabo gbogbo níyé mẹ o ní ayọ̀ aka BossLadyV, CEO, General Overseer, founder of BossLadyV Sisters Club worldwide. All members of BossLadyV Sisters Club ìwé ní gí òtù ọ̀wẹ́ o iye lóge. Ìyálé wá yẹ èrè iná fọ̀ ní ẹ̀rẹ́ n'óyìnbó Mrs. Agatha níyè. Ẹ̀mú wá yẹnẹ́ ọ̀yẹ̀nẹ́. Ìmọ̀lẹ́tù ní yáyá gòtù lẹ́nà ọ̀nà wà á máa fún pèbè nù wáyé. BossLadyV Sisters Club wọn paná ọtún náà wẹ́wẹ́ péye náà wẹ́rí ọgbọ́n náà wọ́n ó ṣàfihàn bù wá nẹ̀ náà bá gbọ́ fún wa yọ ẹ̀yìn mímú ya ẹ̀. Ìta òmùmù mọ́dìá yàgò ẹ̀ òpópó níyé náà o. Mrs. Victoria níyé ní àgàgà. President BossLadyV Sisters Club Italian branch. Ẹgbẹ́ náà pé ní sọ́ẹ̀ ògbóná mọ́sẹ̀ àyànnà gbọ̀ngàn. Mrs. Eno aka Asa Baby, Secretary BossLadyV Sisters Club worldwide. Ẹ̀nẹ̀wẹ̀ yẹmẹ́ Mrs. Maris E. Kiyọ̀tọ̀ Kinadu, Treasurer BossLadyV Sisters Club worldwide. Ìyìnbí ọdún wá the pillars of BossLadyV Sisters Club. Mrs. Adenomo, Committee Chair Lady. Mrs. Princess aka Peacemaker, Manager of the house. Mrs. Sarah Josephine, Lady Dresser.
Gaga, Rosary Queen, Omonemweye Boya. Mrs. Queen Ioa, aka Lady Dancer. Mrs. Lucky, Discipline Officer. Mrs. Muna, Assistant Secretary. Mrs. W. Cynthia, aka Omomebo One of Shege. Member. Lady Rita, Italian base member. BossLadyV Sisters Club wọn paná ọtúnà wẹwẹ gbẹyẹ náà wẹrí yọgbọn náà wọn ó ṣàfihàn kú wa ní náà wà gbọ́ kú wa yọ ẹyin nínú ya ẹ. BossLadyV Sisters Club wọn paná ọtúnà wẹwẹ gbẹyẹ náà wẹrí yọgbọn náà wọn ó ṣàfihàn kú wa ní náà wà gbọ́ kú wa yọ ẹyin nínú ya ẹ. BossLadyV Sisters Club mẹ́ wáyé pé bàbá mẹ́ òkè. Oyè pé bàbá mẹ́. Oyè pé bàbá mẹ́ BossLadyV Sisters Club mẹ́ ọdún náà yẹ pé mú mẹ́ òkè. Daddy Prince Austin Asia, aka Soft Money One of Manchester, West Seranoke. Aye, na so. BossLadyV so where it. BossLadyV so where it. Soft Money men so where it. Daddy Austin so where it. BossLadyV so where it.